ẹ tọ̀pá bọ́ wa lójú ni. ká dà fún bàbá yín. mo rò pójú yín fọ́ ni. ká dá fáwọn bàbá tí yín náà. ó sùn mọ́ mi ẹ̀jẹ̀ rẹ̀ ó gbẹ tí n bá mú àjà ń ní káwọn àjọ lómi kọ́ yí orí adé sọ mi. yóò mo kú. arábìnrin ìlú tí mò ń wo ìgúnrégé pọ̀ eléyìí tí wàá ṣe màmá ìfẹ́ kó o dàyà lẹ́dẹ̀ẹ́ ìfẹ́ fi ọ̀sẹ̀ yìí. ṣé ẹ pẹ́ mọ̀ kó lo òrì mi nínú ìlú yìí ṣé bá pẹ́ mọ̀ sẹ́pẹ̀ rẹ̀ yìí ni ẹ̀rọ orí adé. orí adé fẹ́ ṣòfò dànù. Ọlátúnjí ibo ló ń lọ ń dà ìpé ogbóbìnrin ilé ó wá fẹ́ máa dán kàlù káàkiri láàmú ibo ló ń lọ. Àpèkẹ́ èyí fojú owó ẹni ọkùnrin kò lọ́nà tó bú ẹkún oníbélé yóò jáyé ẹni a sì jálé ẹni gbogbo ìgbà tí n bá ti rí ọba ìṣẹ̀lẹ̀ náà ìbẹ́ẹ̀ rẹ̀ ó sì máa pa mí bí ọtí mo nífẹ̀ẹ́ rẹ̀ mo fẹ́ fi ọ̀sà yà. látìgbà tí aláyé ti dáyé tó ti bí mi ìgbọ́ pé èèyàn pẹ́sẹ̀ lé olórí ọba rí. ojú lọ̀rọ̀ wà ó wá jẹ́ kí n rí ọ ìrọ̀dà ara mi ò ní ẹ̀wọ̀ afẹ́fẹ́lẹ́ láti ṣe ìdókòwò ìwọ́nu ẹ̀kúfù lẹ̀lẹ̀ tí ṣe ní ìgbòkì yìí ìdí ẹ̀mí ìyàmí ọ̀pá tẹ́lá pé alágbogbo dẹ ọ̀rọ̀ gba aṣọ mọ́balẹ̀.